nísìnyí tó ń rí sí àwọn àkàndá ẹ̀dá pè fún ìpolongo lórí àrùn dyslexia. Ààrẹ Tinubu pè fún ìrànwọ́ ará ìlú mú dání lójú pé ayípadà rere yóò wà lórí àtúntò ọrọ̀ ajé. Ukraine ṣàwárí iléeṣẹ́ tó ń ṣe owó irinṣẹ́ ìjà ogun mọ́kùmọ̀kùn. Ẹlẹ́sẹ̀ oró lóbìnrin tó bí amúsàn gba àmì ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà eléyìí tí Glory Alozie ti dì mú tẹ́lẹ̀. Ẹ kásán ìròyìn aago méjì ọ̀sán ló ń dé sétí ìgbọ̀yìn láti iléeṣẹ́ Lagos Traffic Radio 96.1 FM. Ayodeji Toyon ló ń kọ mi. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Iléeṣẹ́ tó ń rí sí àwọn àkàndá ẹ̀dá ní ìpínlẹ̀ Èkó la sódà ti tẹnumọ́ pàtàkì ìpolongo fáwọn àkàndá ẹ̀dá gba ọwọ́ àwọn àjọ tí kìí ṣe tìjọba. Níbi ìpàdé tó wáyé lórí ojú òpó Zoom, ọ̀gá àgbà àjọ la sódà Adénìkẹ́ Oyètúndé Lawan tẹnumọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ nípa àrùn dyslexia eléyìí tí kò ń jẹ́ kí èèyàn lè kàwé tàbí kọ sílẹ̀. Ó ní ó ṣe pàtàkì fáwọn ará ìlú láti mọ̀ nípa àrùn ọ̀hún. Ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ̀ nípa àrùn yìí rárá. Ó wá rọ àwọn agbègbè kí wọ́n darapọ̀ láti mú ìròyìn yìí nípa àrùn ọ̀hún dé gbogbo àwọn ìgbèríko jákèjádò ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wòye àwọn agbègbè mẹ́tàlá níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ lórí ètò Àlímọ̀ṣọ́ Model City. Kọmíṣọ́nà ètò ìdàgbàsókè agbègbè nípínlẹ̀ Èkó Olúyinka Olúmídé ló ṣíṣọ lójú rẹ̀ nígbà tó ń ṣàfihàn ìlànà ètò tó wà nílẹ̀ fáwọn ìgbìmọ̀ alámòjútó iléeṣẹ́ àjọ náà. Olúmídé sọ pé èròngbà Model City yìí yóò wà fún iléègbé, ètò ọrọ̀ ajé, iṣẹ́ ọ̀gbìn àti ètò ìgbafẹ́ lágbègbè ọ̀hún. Kọmíṣọ́nà ṣàlàyé pé ìwòye iṣẹ́ àkànṣe náà tó bẹ̀rẹ̀ ní ọdún 2022 yóò jẹ́ èyí tí yóò ṣàfihàn ìpinnu tó ti wà nílẹ̀ láti ogún ọdún sẹ́yìn, eléyìí tí yóò sì bá àtò ìgbàlódé àti ti ọjọ́ iwájú mu. Àjọ tó mójútó ilé kíkọ́ nípínlẹ̀ Èkó LAFSCA sọ pé ó pọn dandan fáwọn tó ti kọ́lé ìgbé nípínlẹ̀ yìí kí wọ́n gba ìwé ẹ̀rí eléyìí tí yóò fún wọn láṣẹ àti máa gbé inú ilé náà kí wọ́n tó kó síbẹ̀. Ọ̀gá àgbà àjọ ọ̀hún Gbọ́láhàn Òkí ló gba ará ìlú níyànjú níbi tó ti ń fún Ọ̀gbẹ́ni Rasaq Búsàrí tó ní ilé olókè mẹ́ta tó wà ní Block 24 plot 3079B ní àmú ọ̀dọ̀fin nípínlẹ̀ Èkó níwẹ̀ ẹ̀rí pé ilé ọ̀hún ti dùn gbé báyìí. Adarí ẹ̀ka ìwé ẹ̀rí ilé ìgbé lájọ náà Oyèníyì Olúwàbùnmi tó ṣojú ọ̀gá àgbà Òkí sọ pé ìwé ẹ̀rí tó ṣàfihàn pé ilé tí wọ́n kọ́ yìí ti ṣe gbé túmọ̀ sí pé ẹni tó kọ́ ilé ọ̀hún tẹ̀lé àwọn òfin ìlànà ilé kíkọ́ ní ìpínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó ṣe sọ, kí ẹnikẹ́ni tó dáwọ́lé ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣàbẹ̀wò sí iléeṣẹ́ àjọ LAFSCA láti gba
iwe ase ma te siwaju Are Bola Tinubu ti pe omo orilede yi lati fowosowopo pelu ipinu atuto oro aje ijoba ohun bo ti le je pe awon omo orilede n koju isoro lowo o wa mu dani loju pe laipe dudun losun yo so minister eto eko Tayo Mama to soju are lo rawo ebe ohun ni Zaria nipinle Kaduna nibi ayeye ikeko gboye eleketa le logoji ti ile eko fafiti Amadu Bello nibi ti o le legberun 25 akeko ti gboye loniran na Tinubu so pe ile eko fafiti Muhammadu Bello ati awon ile eko giga yoku ti kopa pataki ninu ise iwadi ati idagba soke o wa gba awon lamoran pe o se pataki ki won darapo mo awon ile ise aladani lojuna ati mu inu won goke si o wa ro awon to kekan gboye yi ki won bo si igboro lati lo da ise sile oni aye wa fun won lati se aseyori ninu oro ikini kaabo oga agba ile eko ohun ati obi ti ilu onisha ina emeke ugo chuku achebe dupe gidigidi lowo ijoba apapo latari bi o se ro awon ile eko giga ti ijoba apapo lagbara Ajo eleto idibo lominira ile orilede yi INEC so pe ohun yo ko awon agbofinro o kere tan 4000 lo si ibi ti eto idibo yo ti waye nipinle Kaduna ninu osu keji asoju ajo INEC nipinle Kaduna Aminu Idris lo so eyi nigba ti won fi oro wa lenu wo nilu Kaduna Idris so pe ajo INEC yo shamulo awon agunbaniro 3000 ati osise ajo INEC 1000 lati kopa ninu eto idibo ohun omo dani loju pe mojuto pataki yo wa lasiko idibo na nigbati awon alenu loro ati ajo EFCC laiyo ajo ICPC kuro yo wa nikale lati bojuto bi eto idibo ohun se nlo Iroyin lo kere Orilede Ukraine ti sawari ile ise kan to ra irin ise ija lona eburu loruko ile ise ologun orilede na eleyi ti owo re nlo bi ogoji million dollar ile ise ologun orilede ohun so pe iru wa be ko boju mu rara papa lasiko ti orilede na nkoju wahala latowo orilede Russia lati bi odun meji seyin Ajo eleto abo wa so pe iwadi nlo iwadi lo safihan awon osise ijoba ile ise ologun to wa nidi oro hun Viv Asna to ji iye owo to nlo bi billion kan abo latari pe o fera ado loro fun ile ise ologun ohun ipinu ati mu iwa aje banu kuro je gbogi lorilede Ukraine nigbati orilede ohun ngbianju ati darapo mo egbe European Union lese oro to bi amusan ti gba ameye ile Africa nigbati eni odun 26 ohun fi eyo fi
eyo ami meje si mejo gba ipo ohun lowo glory anuze to ti wa ni po ohun tele ri ninu ere idaraya agbaye ni atlanta amushan lo ti wa ni po ogun bayi lagbaye nigbati o si gbigba oroke lemeta ni bi idije commonwealth eleyi ti anuze ti dimu tele ri ta ba gba woran gege a pada gbe julẹ ni o a o ni ri ju bayi lo fun iroyin ti agun meji oni e pade wa ni dede agun merin fun iroyin akotun lede gesi sugbon ka to ma lo wa laye ri daju pe o lo afara lese lawon agbegbe ti ijoba ko won si ele darapo mu wa lori awon ero ibani dore wa gbogbo bi x lagos traffic 961 instagram wa ni lagos traffic radio 961 bakan na e le lo sori facebook e ma wo bo se nlo lokan jo kan awon iroyin wa bi yen lori lagos traffic radio 96.1 fm bakan na lori youtube e le subscribe pe e ma gbo bo se nlo lori awon iroyin wa lokan jo kan eni traffic radio 961 injo mo pe ijoba sanwo lu ti se atunse yara ikawe to wa ni le ise otelemuye le to wa ni panti ni yaba ele ri okan ojo kan iroyin ipinle eko ka lori ero aye lujara re bakan na ele fi iroyin ranse si yara iroyin wa yen ni lagos traffic radio at lagosstate.gov.ng ope pataki lowo olotu eto sadiq yusuf ayodeji toyon lo nko temi ese 1030 si wa